set. Tó bá try ẹ̀. Ó kàn irritate mi tí mo bá ti rí báyìí inú ẹ̀ kàn máa ń bí mi. Ọkọ tó fẹ́ sílé irritate ẹ. Kò dẹ̀ jẹ́ tán, kò dẹ̀ kú dànù. Ó dàbí kí n fẹ́ kí dẹ̀ fi gún ẹ lọ́wọ́ dànù. Mo ì láìkẹ́, tó bá ti lose for loud. Àbọ̀ṣọ́ fẹ́fẹ́ mi. Kí ọdún tẹ máa gbéra yín wá ni? Bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyí. Òtẹ́ kan ni. Bẹ́ẹ̀ ṣe máa ṣe tẹ máa bára yín sùn. Ibi tó ti rírú wà bí, irú wà láàbí tó ra wọlé yìí. Tí nǹkan tó ṣẹlẹ̀ ọmọ yẹn ó máa bí oníyẹn ni. Kí ni gbogbo tẹ̀sán yẹn? Wọ́n ní ọmọ òní kínní, wọ́n ní kó fẹ́ yàwó fún un, léṣe bó ní dòdò. Ṣé dòdò náà fi ń ṣọkọ obìnrin? Tó ń gbọ̀n báyìí, kí ló ṣẹlẹ̀? Ó ti pẹ́ bá ti jọ ṣe kínní rẹ̀ súnmọ́ mi. Kò yé mi, 3 months ago ti pẹ́. Life contract no be death warrant o. Tó bá ṣọ́ra, ọmọ yẹn máa kú báyìí.